Welcome to Masokumo Word and Prayer Message Class. Mo kí yín káàbọ̀ sí kíláàsì ọ̀rọ̀ àti àdúrà Masokumo. Táàyè bá wá ṣe àmì ilẹ̀kùn sí fún Peter ní kété tí Ródà gbọ́ ohùn ẹ̀, yes or no. Ṣe Apostoli chapter 12 verse 13 to 16. Gbogbo ilẹ̀kùn rẹ tí ayé ti fi gbólóhùn tì mọ́ ẹ. Mo kéde ẹ̀ kí òrùn mẹ́sẹ̀gì yìí tó wọ̀, ọ̀rọ̀ tó ju gbólóhùn lọ, ọ̀rọ̀ tó gbé gbólóhùn mi, á gbé wọn mì. Ilẹ̀kùn ayọ̀ ẹ máa ṣí lórúkọ Jésù. Àmín. Mò ń kà láti ní ìwé Dáníẹ́lì orí kejì ẹsẹ̀ ogún sí ẹsẹ̀ ìkọkànlélógún rẹ̀. Daniel chapter 2 verse 20 to 21. Dáníẹ́lì dáhùn, ó sì rí pé olùbùkún ní orúkọ Ọlọ́run títí láé, nítorí tirẹ̀ lé ọgbọ́n àti agbára. Ó sì ń yí ìgbà àti àkókò padà. Ó mú ọba kúrò, ó sì ń gbé ọba lékè. Ó sì ń fi ọgbọ́n fún àwọn ọlọ́gbọ́n àti ìmọ̀ fún àwọn tí ó mọ òye. Kábíyèsí Ọlọ́run. Dáníẹ́lì pàdé wọn náà ńkọ́? Ó ṣe ní fi ìbùkún fún Ọlọ́run nígbà tí ìdájọ́ ikú yí padà tó rí kúrò lórí Dáníẹ́lì àti àwọn the three Hebrews pẹ̀lú gbogbo amòye Bábélì, nítorí pé àìtà ọjà kábíyèsí Nebukadnesari ó fi mú ajé. Òun ló lálàá tí ò rántí àlá oníkan torí ẹ̀ pa àwọn amòye Bábélì, ṣùgbọ́n Ọlọ́run dá sí. Yes, inú ẹsẹ̀ Bíbélì ni he that sent me, Ọlọ́run Masokumo, ọlọ́wọ́ jẹ́ kí n bá ọ ṣe. Abánijà láì fi ọwọ́ kan ni ló ti di Masokumo Word and Prayer Message. Eléyìí rán mi sí ẹ̀yin tí ó ní àǹfààní láti wọ kíláàsì wa, ẹ̀yin tẹ́ ẹ̀ sá kíláàsì, ẹ̀yin tẹ́ ní àǹfààní láti wà ní kíláàsì báyìí. Kí làkórí ẹ̀? Apparatus for positive change, ohun èlò fún ìyípadà rere. Eléyìí ní series 5. A máa kọ́ ẹ̀kọ́ yẹn láti ara balógun ọ̀run. Case study wa níbi ni centurion leader. Nígbà tí a máa kọ́ ẹ̀kọ́ yẹn láti ní ìwé ìrètí Jésù tí a tọwọ́ Matthew kọ chapter 8 verse 8 to 13. Ìwé Matthew orí kẹjọ ẹsẹ̀ kẹjọ àti ẹsẹ̀ ìkẹtàlá rẹ̀. Balógun ọ̀run náà dáhùn, ó sì pé Olúwa, èmi kò yẹ tí ìwọ bá fi wọ abẹ́ òrùlé mi, ṣùgbọ́n sọ kìkì ọ̀rọ̀ kan ó sì mú ọmọ ọ̀dọ̀ mi ní ara dá. Jésù sì fún pé balógun náà pé máa lọ, bí ìwọ sì gbàgbọ́ bẹ́ẹ̀ ni kí ó rí fún wọn, a sì mú ọmọ ọ̀dọ̀ rẹ̀ dá ní wákàtí kan náà. Kábíyèsí Ọlọ́run. Case study wa níbí ọmọ ọ̀dọ̀ balógun ọ̀run ló ń kú lọ, ó ti ń bá kú bọ̀wọ́ díẹ̀. Ó torí ọmọ ọ̀dọ̀ yìí tọ̀ Jésù wá, ó gbàgbọ́, ó mú àṣírí tó wà nínú ohùn ọ̀rọ̀ àṣẹ ẹnu ìránṣẹ́ Ọlọ́run. À ń bọ̀ síbọ̀ sí Ọlọ́run nínú ènìyàn tí í ṣe Jésù ni mò ń bọ̀. Ẹ má wulẹ̀ wá, ẹ sọ gbólóhùn kan, ó dẹ̀ wá sí ìmúṣẹ. Ọmọ ọ̀dọ̀ ẹ̀ bọ́ lọ́wọ́ ikú. Yes, inú bí ni a ti ń kọ́ ẹ̀kọ́ òmíràn tó jẹ́ series 5 tó tún lè mú kí ìyípadà rere téèyàn retí kó farahàn, kó ṣẹlẹ̀. Kí ló náà? Ó náà ni ohùn Olúwa, voice of the Lord. English teacher mi sọ pé when God speak it is done. Ohùn Olúwa ni ọ̀rọ̀ Olúwa, mẹ́sẹ̀gì Ọlọ́run. Directly o lè ní àǹfààní láti gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run, indirectly tàbí láti pàṣẹ àwọn ikọ̀, àwọn ìrìjú Ọlọ́run tòótọ́ underline of alasábẹ́ Ọlọ́run dẹ̀ rán sí ẹ. Ó máa mú positive change dé bá ayé ènìyàn, amúdé bá ẹbí, amúdé bá iṣẹ́, amúdé bá project ènìyàn. Níbi ìwé Aláwòye sọ pé ẹni ọ̀rọ̀ ọ̀kan ní ń bá wọn dúndùn èkúté, á ní mo gbọ́ fín gbọ̀ngbọ̀n ní kan ọlọ́rọ̀. Ẹ̀yin tó wà ní kíláàsì yìí nínú wa ń bí tó ti lọ seminary, Bible College, Theology School, bóyá o ti láǹfààní Christ Matthias Bible College and Seminary níbi tí a wà, ó lè sọ pé o mọ̀ pé Ọlọ́run máa ń dákẹ́. Bí Ọlọ́run ṣe máa ń sọ̀rọ̀ yẹn náà ló tún máa ń dákẹ́ fún àwọn ìdí pàtàkì. Ó máa ń dákẹ́ o. Nínú ìrìnàjò ẹ̀kọ́ 400 years kan wà, irinwó ọdún, silence years, dark ages, ọdún òkùnkùn bìrìbìrìm nínú ẹ̀kọ́ Christology. Good. So bọ́lá ṣe máa ń dákẹ́ yẹn fún ìdí pàtàkì ló máa ń dákẹ́ fún, ṣùgbọ́n ó dáa jùlọ kó má dákẹ́ síyàn, kéèyàn ní àǹfààní láti gbọ́ láti ẹnu ẹ̀. Jẹ́ kí n jà díẹ̀, kí n sọ ìdí díẹ̀ tó fi máa ń dákẹ́ ká tó pa sínú ẹ̀kọ́ yìí. Number 1, Ọlọ́run máa ń dákẹ́ láti mú kí ẹlẹ́ṣẹ̀ kó lè wá sí ìrònúpìwàdà. Nígbà kan tó ń bá sọ̀rọ̀ tó ń gbóhùn ẹ̀, àwa dákẹ́ kò wá ní bá sọ̀rọ̀ mọ́, yẹn náà yẹrẹ ò pé akíndé mi ò gbọ́ mọ́, mi ò rí sí mu látọ̀dọ̀ Ọlọ́run. Á lè rí rẹ̀ pé yéé mo ti kọ́wọ́ bọ́ nǹkan báyìí, á lè mú rẹ̀ bọ̀ sípò. 22 verse 1 ìwé Sáà, ó ní Eli lama sabachthani, Ọlọ́run mi ṣe tí wọ́n fi kọ̀ mí sílẹ̀. Reason 1 nìyẹn. Reason 2, Ọlọ́run máa ń dákẹ́ láti dán ìgbàgbọ́ wa nínú ẹ̀ wò. Mo ka Bíbélì mi ò rí ń bẹ̀ pé Ọlọ́run lọ bá Jóòbù ṣáájú kéṣù tó wá bá pé Jóòbù, Sátánì ń bọ̀ wá dún ẹ̀ wò. Rárá o, kò lọ bá o. Ìgbàgbọ́ Jóòbù nínú Ọlọ́run ó dákẹ́ sí, ó fẹ́ wò. Jóòbù disappoint Ọlọ́run. Abájọ 1 Corinthians 10:13, Kọ́ríńtì kìíní orí kẹwàá ẹsẹ̀ kẹtàlá, ó ní kò sí ìdánwò kan tó ti bá yín bí kò sí irú èyí tí ó mọ níwọ̀n fún ènìyàn. Olóòótọ́ ni Ọlọ́run, ẹni tí kì yóò jẹ́ kí á dán yín wò ju bí ẹ̀yin ti lè gbà lọ. Kò sí parí o, ó ní tí yóò sì tún ṣe ọ̀nà àti yọ kúrò nínú ìdánwò náà. Abájọ tí bá ti kí Ọlọ́run gẹ́gẹ́ akéwì pé ọba tí ń nani tí a tún sátọ̀ ó ń ṣe mí ò ń gbà mí. Ọlọ́run máa ń dákẹ́ láti dán ìgbàgbọ́. Ìkẹta ni pé ó máa ń dákẹ́ láti pèsè ènìyàn sílẹ̀ fún iṣẹ́ àkànṣe.
mo rí nínú ayé Joseph pé Genesis 37 verse 5 to 9 ó gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run àlá nípasẹ̀ àlá ó gbóhùn ó gbọ́ mẹ́sẹ̀gì tó ní ṣe pẹ̀lú ayé ẹ̀ títí tí àlá Joseph fi ṣẹ èmi ò rí bí tí Ọlọ́run ti wá bá Joseph sọ̀rọ̀ again pẹ̀lú gbogbo tó là kọjá ṣé kò wá rí ni ó rí ó máa ń dákẹ́ fún àwọn ìdí pàtàkì ìkànnì díẹ̀ fi kan sí torí àpò yìí Ọlọ́run máa ń dákẹ́ kí a má bàa kọ ìfẹ́ fún ayé wa sílẹ̀ àwọn ọmọ Ísírẹ́lì nígbà tí Ọlọ́run mú wọn kó ní Íjíbítì tó bá jẹ́ pé Ọlọ́run sọ fún wọn pé wá bẹ ṣe ń lọ bí apáyín o òǹgbẹ agbẹ̀yìn níbòmí o hardship wà lọ́nà o wọn ò ní gbégbèsè àti lọ torí pé nílẹ̀ Íjíbítì wọ́n ń jẹran bí ó jẹ́ pé ẹrú ni wọ́n ṣe níbẹ̀ ṣùgbọ́n kò sọ̀rọ̀ ó dákẹ́ ara àwọn ìdí tó pọ̀ ni Ọlọ́run ṣe máa ń dákẹ́ ṣùgbọ́n ẹjọ́ ní series 5 yìí pé nínú ohun tó máa mú kí ìyípadà rẹ kó dé bá yé nìyàn ó ní ohùn Ọlọ́run voice of the Lord ìwé aláwòye mi sọ pé ó ṣe mẹ́rin ní ògbódì ẹ fi rí àwòdìsá lọ́dún 2008 nígbà tí he that sent me Ọlọ́run máa sọ pé mọ́ Ọlọ́run 17-18-19 tó pè mí rán níṣẹ́ ètí mo ṣe yìí tó dákẹ́ lórí ọ̀rọ̀ ayé mi bí ẹni tí ò ní ìpè Ọlọ́run bí ẹni tí ọ̀lẹ àìríkàṣe rán wá lójú mi àti lójú àwọn ènìyàn kí òrùn ọdún yẹn tó wọ̀ kábíyèsí Ọlọ́run tí ohùn ẹ̀ tún jáde tó sọ̀rọ̀ positive change jẹ́ bẹ̀rẹ̀ nǹkan bẹ̀rẹ̀ sí yípadà díẹ̀ láti gbà yẹn di òní abájọ bàbá òjò adé kọ́nà jẹ́ àríwọ̀ pẹ́ bàbá jọ̀wọ́ fọhùn ayọ̀ lọ́dún yìí Jésù jọ̀wọ́ fọhùn ayọ̀ sáyé mi kọ́rọ̀ mi dáríyànjiyàn lẹ́nu ayé ẹ jù bẹ́ẹ̀ lọ Ọlọ́run mi fọhùn ayọ̀ mo lè ṣe àlàyé ìyàtọ̀ tó ń bẹ láàrin ohùn Ọlọ́run kọ́ da ẹ̀ dáyàn àti kí ọ̀dà ohùn Ọlọ́run kó má dáyàn nǹkan burúkú ni o kábíyèsí Ọlọ́run o jẹ́ kí n lọ parí mẹ́sẹ̀gì báyìí series 5 yìí ni pé voice of the Lord ohùn Ọlọ́run nínú Bible ohùn ní ẹnìkan tó jẹ́ afọ́jú tí Bible pé orúkọ ẹ̀ ní Bátíméù ohùn ló gbọ́ ó dẹ̀ fi kú lẹ́gbẹ́ afọ́jú ojú ẹ̀ fìlà yes or no capital yes ní Mark chapter 10 verse 46 to 52 ohùn ló gbọ́ yàtọ̀ sí yẹn nínú Bíbélì náà ni ọ̀rọ̀ ló fi ọ̀nà àbáyọ hàn Námánì olórí ogun ọba Síríà ẹni ńlá tó jẹ́ pé adẹ́tẹ̀ ní nígbà tó déwájú wòlíì Ọlọ́run ó ní ẹ lọ ṣe báyìí solution ẹ̀ dé positive thing ẹ̀ dé yàtọ̀ sí yẹn òkú Lásárù ó gbọ́ ohùn Jésù nínú bójì nínú itẹ́ ó jáde ó di ara yes or no John chapter 11 ni mo kà 43 to 44 yàtọ̀ sí yẹn ohùn ní Tábítà gbọ́ ó dẹ̀ dìde Pétérù dé ó ní ẹbọ́ta ẹ fún mi láyè Tábítà olórí tí wà gbọ́dọ̀ kú ó dẹ̀ dìde positive dídẹ̀ dé yàtọ̀ sí yẹn kí n kọ́ fún Jósẹ́fù ọ̀rọ̀ ló mú Jósẹ́fù jáde kó ònú túbú yes or no mo ka Bíbélì mi dé Genesis chapter 41 verse 14 ó ní ọba ránṣẹ́ wọ́n sì tú sílẹ̀ kábíyèsí Ọlọ́run ẹni tó wà ní kíláàsì yìí ohun karùn-ún rẹ̀ series 5 ọ̀dá ohùn Ọlọ́run gbọ́dọ̀ dá mi dá ẹ̀ kí ṣe tó dáa torí pé nípasẹ̀ ohùn Ọlọ́run voice of the Lord positive change ìyípadà rere a máa dé bá ayé ènìyàn dé bá ọkọ dé bá ya dé bá ọmọ iṣẹ́ education àti project ènìyàn jẹ́ àfilẹ̀ bẹ́ẹ̀ o kí n lọ gbàdúrà nítorí àkókò tí mo wòye o ẹ kú ojúlọ́nà fún series 6 táàyè bá wá ṣe àmì ọ̀rọ̀ ni Mósè gbọ́ létí kun tó fi mọ ohun tó kàn láti ṣe kí positive change tó dé bá Mósè àtàwọn ènìyàn Ísírẹ́lì tó kó lẹ́yìn ó gbọ́ ọ̀rọ̀ yes or no capital yes n tó kàn láti ṣe lórí ayé ẹ lórí ẹbí ẹ aya ọkọ ọmọ iṣẹ́ lórí project ẹ kí òrùn mẹ́sẹ̀gì yìí tó wọ̀ kí positive change yìí lè dé mo wí lórúkọ Jésù ìyà ṣíṣí àmín bí Ọlọ́run bá bùkún fún yín nípa mẹ́sẹ̀gì yẹn jẹ́ ìbùkún fún àwa náà ẹ lọ sí Masokomo TV lórí YouTube ẹ subscribe God bless you sir God bless you ma ẹ ṣí àmẹ́sẹ̀gì yìí ẹ sọ fún ẹlòmíràn nípa ẹ ọ̀rọ̀ Ọlọ́run ò lè ṣe tí wọ́n ti kò lè ṣe tí yín ti kò lè ṣe ta náà tí ó ìṣe Apostolic 6:4 inú ẹ̀ ní àwa o ìfilọ̀ pàtàkì ọjọ́ ayọ̀ mi dé má lè oṣù òsí o àfẹni tí ò bá ní báláyé ìwé aláwọ̀ yìí ní sọ bẹ́ẹ̀ ọjọ́ kẹta first Saturday oṣù October tó dé tán yìí báwo ló máa ṣe jẹ́ ayọ̀ mi tó gbogbo èèyàn ọmọ kíláàsì yìí kí ẹ dìde tìmí láti jọ yin Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún fún wa láǹfààní láti conference máa bẹ̀rẹ̀ ní aago 2 láàárọ̀ ministers conference aago 10 ní graduation God bless you sir God bless you ma BA Ọlọ́run tọ́lá ní orúkọ mi tí ayé mọ̀ sí Masokomo látòrí òkè Masokomo Ògìjó tàbí Christ Matthias Bible College and Seminary Ògìjó bákan náà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ò yí padà 0805 605 5062 tàbí 0803 274 6913 Jésù Ọlọ́run Masokomo ààyè ló wà.